Òǹkà Yorùbá. Òǹkà Yorùbá. Mọ́kànlá. Mọ́kànlá. Méjìlá. Méjìlá. Mẹ́tàlá. Mẹ́tàlá. Mẹ́rìnlá. Mẹ́rìnlá. Dín means to take away. Márùndínlógún. That means you're taking away 5 from 20. Márùndínlógún, 15. Mẹ́rìndínlógún, 16. Mẹ́rìndínlógún, you're taking away 4 from 20. Mẹ́tàdínlógún, 17. Mẹ́tàdínlógún. Méjìdínlógún. Méjìdínlógún, you're taking away 2 from 20. Mọ́kàndínlógún. Mọ́kàndínlógún. Ogún. Ogún, 20.